Oríyọmí Hamzat ó padà sẹ́nu iṣẹ́ lẹ́yìn tí ilé-ẹjọ́ tí wọ́n ti gba béèlì rẹ̀ lọ́gbà àtúnirọ̀ tí wọ́n fi sí. Gbajúgbajà agbóhùnsórí afẹ́fẹ́ ni Alhaji Oríyọmí Hamzat ó ti padà sí ẹnu iṣẹ́ lẹ́yìn tí ilé-ẹjọ́ gba béèlì rẹ̀ lọ́gbà àtúnirọ̀ lórí ọ̀rọ̀ àwọn ọmọdé márùndínlógójì tí wọ́n pàdánù ẹ̀mí wọn níbi àpèjẹ tí olórí Naomi Sílẹ̀kùnọlá tó ṣe agbátẹrù rẹ̀ ní ọjọ́ ajé ogúnjọ́ oṣù kínní ọdún 2025 ní ọ̀gbẹ́ni Hamzat padà sí ẹnu iṣẹ́ tí àwọn òṣìṣẹ́ rẹ̀ sì tò wámúwámú sí iwájú ọ́fíìsì wọn sí iwájú rédíò náà láti ké káàbọ̀. Gbogbo àwọn òṣìṣẹ́ ilé rédíò náà ni Oríyọmí kí lẹ́yọkọ̀ọ̀kan tí ó sì kí wọn káàbọ̀ kó tó di pé ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ṣáájú kí Oríyọmí tó sọ̀rọ̀ ni pásítọ̀ kan tó jẹ́ òṣìṣẹ́ ilé-iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ Àgídìgbò ló kọ́kọ́ bu àdúrà jùlẹ̀ tó sì gba àdúrà lóríṣiríṣi fún Oríyọmí. Pásítọ̀ náà gbàdúrà fún ààbò tó péye fún Alhaji Oríyọmí Hamzat bí ó ti padà sẹ́nu iṣẹ́. Bákan náà ló tún gbàdúrà fún gbogbo àwọn òṣìṣẹ́ ilé-iṣẹ́ rédíò ọ̀hún. Àáfàá kan tóun náà tún wà lára àwọn òṣìṣẹ́ ilé-iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ Àgídìgbò, òun náà ṣe ní àdúrà fún Oríyọmí tí àáfàá náà sì gbàdúrà ààbò tó ṣe àdúrà lóríṣiríṣi. Nínú ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat, ó kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn òṣìṣẹ́, ó sì gbàdúrà pé ẹ ṣeun fún ìdílémú àti àdúrótì. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, mo mọ rírì yín gan o. Ẹ kú ìdílémú, ẹ kú ìdíodimú, ẹ sì kú ìfọwọ́sowọ́papọ̀. A ti ń gbádùn ara wa síwájú àkókò yìí, lágbára Ọlọ́run a ó túnbọ̀ máa gbádùn ara wa síwájú àti síwájú sí i. Oríyọmí Hamzat ló ń sọ àwọn ọ̀rọ̀ yìí. Gbajúgbajà agbóhùnsórí afẹ́fẹ́ náà ó ní òun kò tí ì lè sọ ọ̀rọ̀ púpọ̀ báyìí nítorí àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ síwájú. Ó ní òun kàn fẹ́ sọ fáwọn òṣìṣẹ́ ilé rédíò náà wípé òun ti wọ iṣẹ́ padà. Oríyọmí tún lo àǹfààní náà láti kéde ọ̀gá àgbà tuntun fún iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ Àgídìgbò. Ó fi ìgboyà sọ̀rọ̀ fáwọn òṣìṣẹ́ rẹ̀ wípé ibi tí Àgídìgbò ń lọ àwọn yóò débẹ̀ láìpẹ́. Lára àwọn gbèdéke tí ilé-ẹjọ́ tí wọ́n fún Oríyọmí Hamzat kó tó di pé wọ́n gba béèlì rẹ̀, òun ni wípé ó gbọ́dọ̀ fi onídùúró méjì kalẹ̀ tí wọ́n sì ń gbé ní ìlú Ìbàdàn. Àwọn onídùúró méjèèjì gbọ́dọ̀ fi ìwé ìrìnnà wọn sílẹ̀ kí wọ́n sì tọwọ́ bọ ìwé láti mú afurasí náà wá sí ilé-ẹjọ́ ní ìgbàkúùgbà tí ó bá ní ẹjọ́ jẹ́. Amòfin Sọ́balójú ní ilé-ẹjọ́ náà tún pa á láṣẹ fún Alhaji Oríyọmí Hamzat wípé kò gbọ́dọ̀ sọ ohunkóhun lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lórí ètò rẹ̀ lórí afẹ́fẹ́. Bákan náà ní ilé-ẹjọ́ tún fi òfin de Oríyọmí Hamzat láti má ṣe sọ̀rọ̀ nípa ìgbẹ́jọ́ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí afẹ́fẹ́ títí ẹjọ́ náà tí yóò fi parí.